Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta ọ̀dẹ̀ ọdún bí. Lónìí lórí òye Yorùbá, ohun tí a máa tẹ̀síwájú láti sọ ni nípa èèwọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé a ti bá a débì kan nínú fọ́nrán wa kan tó kọjá. Lónìí ohun tí a máa sọ nípa rẹ̀ ni oríṣi èèwọ̀. Ká kọ́kọ́ mú èèwọ̀ ìdílé. Èèwọ̀ ìdílé ó fẹ́ jẹ́ pé gbogbo ìdílé kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá yàtọ̀ sí èèwọ̀ tìlú lápapọ̀ àbí ti èèwọ̀ Yorùbá lápapọ̀ ni ó ní èèwọ̀ ní tiwọn lọ́kọ̀ọ̀kan. Èyí ni nǹkan tí èèyàn ò gbọdọ̀ ṣe, nǹkan tí ẹnikẹ́ni kò gbọdọ̀ dánwò nínú ìdílé kan tàbí ìran kan tàbí ẹbí kan. Nínú ìtàn orírun àbí oríkì ni àwọn èèwọ̀ yìí ti sábà máa ń jẹyọ. Èèwọ̀ ìdílé wà fún ọmọ ilé o àtìyàwó ilé. Pàápàá ìyàwó ilé lórí bí ìbímọ ni o, ìtọ́mọ ni o, ìwọ ọmọ ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí àpẹẹrẹ, àwọn ìdílé kan wà tó jẹ́ wípé tí wọ́n bá bímọ, ìyá ọmọ kò gbọdọ̀ jẹ ọbẹ̀ tó ní iyọ̀, èyí ni pé àtẹ́ ni ó mọ jẹ. Ìdílé mìíràn wà tó jẹ́ pé ìyá ọmọ kò gbọdọ̀ jẹ ọbẹ̀ tó lépo, òfú ni ó mọ jẹ. A sì tún ní àwọn ìdílé tó jẹ́ pé àwọn ìdílé kan wà, ẹ jẹ́ kí n pè wọ́n ní àwọn ìran tó jẹ́ wípé wọn kì í jẹ ẹyẹ ẹ̀gà ń tiwọn nítorí wípé àwọn baba ńlá wọn kan ẹyẹ ẹ̀gà ló ti ràn wọ́n lọ́wọ́ tí ò jẹ́ kí ogun ó kó wọn lọ nígbà kan rí. Ṣé gbogbo àná la sọ pé tó bá ràn yàn lọ́wọ́ èèyàn máa ń rí bí áńgẹ́lì rẹ̀ ni. Àwọn ìran mìíràn sì wà tó jẹ́ wípé wọn kì í jẹ òkété torí wípé àwọn baba ńlá wọn kan wọ́n ti bínú di òkété rí nígbà kan. Àwọn ìran míì wà kì í jẹ ejò torí pé àwọn ìran baba ńlá wọn kan lára àwọn tó ṣẹ̀ wọ́n ó ti yíra padà, ó ti di òjòlá rí. Èyí ni èèwọ̀ ìdílé. Bí irú rẹ̀ náà sì ni èèwọ̀ ìlú. Ìlú mìíràn wà omi tó wà ńbẹ̀ wọn kì í mu. Ìlú míì wà omi tó wà ńbẹ̀ wọn kì í pẹja nínú rẹ̀. Oríṣiríṣi èèwọ̀ báyìí ló wà fún ìlú kọ̀ọ̀kan àti fún ìdílé kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn náà ní èèwọ̀ tirẹ̀. Yálà ẹ̀sìn ìbílẹ̀ ni o tàbí ẹ̀sìn onígbàgbọ́ tàbí ẹ̀sìn mùsùlùmí, gbogbo wọn ni wọ́n ní ohun mase nínú ẹ̀sìn wọn. Ní fọ́nrán wa tí ó máa tẹ̀lé lè a máa yànnàná àwọn èèwọ̀ yìí lọ́kọ̀ọ̀kan lábẹ́ ìsọ̀rí oríṣiríṣi bíi èèwọ̀ fún ìmọ́tótó, èèwọ̀ fún ìtọ́ni, èèwọ̀ fún ìgbé ayé àlàáfíà. Ṣé ẹ rántí pé nínú fọ́nrán tó kọjá lórí èèwọ̀ yìí a sọ wípé àwọn èèwọ̀ kan wà tó jẹ́ wípé Yorùbá mọ̀ọ́mọ̀ déédéé fi ṣe bí òwe bíi èèwọ̀ ìbẹ̀rù ni kí àwọn èèyàn má bàa lè ṣe ara wọn ní jàǹbá àbí kí wọ́n má bàa lè ṣe ohun tí ò dáa. Wọ́n á wá fi èèwọ̀ kan tì nídìí kí ó lè mú ìbẹ̀rù sí ọkàn èèyàn. Gbogbo èyí la yànnàná rẹ̀ lọ́kọ̀ọ̀kan lórí àwọn fọ́nrán wa tí ó tẹ̀lé lè lórí èèwọ̀ ilẹ̀ Yorùbá. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Ire báyìí lójú owó rí, ẹ kú mọ̀ pé ojoojúmọ́ mo máa ń wí bẹ́ẹ̀ fún yín. Ire lójú gbogbo wa mọ̀ rí o. Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, ayọ̀ ire ni ó máa jẹ́ tiwa. Ó dìgbà kan náà o. Àwa lámọ̀ wá, ẹ̀yin náà lámọ̀ bá. Ire kàbìtì.